Oríṣiríṣi àdúrà èyí tí à ń pè ní ìwúre ní èdè Yorùbá. You can always listen at any time while you're jogging, while you're walking, while you're cooking, whatever it is you find yourself doing. And particularly for those who find it hard to sleep at night, this one is specially for you. That is, you can listen to prayers in Yoruba language while you go to bed. Ẹ̀yin tèmi, ọmọ ìyá mi, ṣàlàáfíà lẹ wà. Mo máa dúpẹ́ Ọlọ́run mi, mo dúpẹ́ aṣẹ̀dá orí mi, mo dúpẹ́ adániwáyé fún gbogbo ohun tí o ti ṣe fún mi. Pàápàá ohun tí n kò rí, ọkàn mi kún fún ìmoore, ẹ̀mí mi bọ̀wọ̀ fún ẹ, ọba àtayé ṣe. Mo nawọ́ àdúrà, mo rawọ́ ọpẹ́ sí ọ lórí ìdílé mi. Mo dúpẹ́ fún àníkún oore tí o ti ṣe fún mi tó tó bẹ́ẹ̀ gẹ́ tí ò ṣe é kà. Títí láé ní ọpẹ́ mi sí ọ fún gbogbo ohun tí o ti fi fún mi. Ọlọ́run Olódùmarè, ìwọ ni orísun gbogbo agbára. Fún mi ní agbára tuntun lónìí, ní ìgbà tí ara mi, ẹ̀mí mi àti ọkàn mi bá ń sáré àtìlà. Jẹ́ kí agbára rẹ ó gbé mi ró. Má jẹ́ kí n ṣubú ní iwájú ìṣòro ayé yìí. Fún mi ní ìfaradà láti kọjú ohun gbogbo tí mo bá dojúkọ. Ní ìgbà tí mo bá fẹ́ rẹ̀wẹ̀sì, rán mi létí mi pé o wà pẹ̀lú mi. Jẹ́ kí agbára inú mi ó pọ̀, kí ó pọ̀ ju ohun tí mo mọ̀ tàbí ohun tí mo lè rí lọ. Darí mi kí n lè ṣẹ́gun, kí n lè dúró ṣinṣin, nítorí agbára mi wà nínú rẹ. Ọlọ́run mi Olódùmarè, Ọlọ́run ìwọ ni olùdáàbòbò mi. Ṣíjìbò mi pẹ̀lú agbára rẹ lónìí. Má jẹ́ kí ibi kan kí ó kàn mí tàbí àjálù kan kí ó súnmọ́ ọ̀dẹ̀ mi. Yí mi ká pẹ̀lú ìmọ́lẹ̀ rẹ kí òkùnkùn ó má bàa borí ayé mi. Dáàbò bo ìwọ̀n ara mi, ọkàn mi àti gbogbo ohun tí mo ní pátápátá. Níbi gbogbo tí mo bá dé, ní ibi gbogbo tí mo bá lọ, jẹ́ olùṣọ́ mi o. Pa gbogbo ọ̀tá tí ó ṣe rí àti èyí tí a kò lè fojú rí lásán kúrò ní iwájú mi. Má jẹ́ kí ìpinnu ibi tàbí èrò búburú kí ó ṣẹ mọ́ mi lára, nítorí ìwọ ni odi tí kò lè wó láéláé. Èdùmàrè, ààbò rẹ dájú. Jẹ́ kí ààbò rẹ kí ó dájú lórí ayé mi. Àṣẹ Èdùmàrè. Ọlọ́run orísun ìfẹ́ àìṣẹ̀tàn, fi ìfẹ́ rẹ kúnnú ọkàn mi. Kọ́ mi láti mọ ìfẹ́ bíi tiẹ̀ pẹ̀lú sùúrù àti òtítọ́. Yọ gbogbo ìkórìíra àti ìbínú kúrò nínú mi. Jẹ́ kí n lè fi ìfẹ́ hàn sí gbogbo ẹni tí n bá ti bá pàdé. Níbi tí ìbànújẹ́ bá wà, tí ìbànújẹ́ sọdọ̀ sí, jẹ́ kí n lè mú ìfẹ́ wá síbẹ̀. Má ṣe jẹ́ kí n rìn ní ọ̀nà tí ó pa mi run. Darí ọkàn mi síbi tí ìfẹ́ tí ó mọ́ wà, tí ó dára, ìfẹ́ àìnígbèdéke. Nítorí ìfẹ́ là kọjá òfin. Ìfẹ́ ní agbára èyí tí ó ga jùlọ. Ìfẹ́ láti ọ̀dọ̀ rẹ, Ọlọ́run mi, adániwáyé. Ìwọ ni ìrètí tí kìí ṣá. Ìwọ ni kìí jẹ́ kí ojú ẹni ó rí ìbànújẹ́. Nígbà tí ọ̀nà bá ṣe bẹ́ẹ̀ tó dàbí ẹni wípé ó ti dí, rántí mi kí o sì tan ìmọ́lẹ̀ rẹ sí iwájú mi. Má ṣe jẹ́ kí n dé ipò tí màá pa ọkàn mi pọ̀, sọ ìrètí dànù. Nítorí ẹni tí ó bá ní sùúrù yóò rí èso rere gbà. Bí igi ṣe ń dúró de àkókò tirẹ̀ láti so èso, jẹ́ kí n dúró kí n sì ní ìgbàgbọ́ pé ìgbà ọ̀tun ń bọ̀. Má ṣe jẹ́ kí ó rẹ̀ mí, má jẹ́ kí ó sú mi, nítorí ìrètí pípẹ́ a máa ṣe ọkàn láàárẹ̀. Olúwa Ọlọ́run mi, fi ìrètí tuntun sí inú ọkàn mi lónìí, kí n lè máa rìn pẹ̀lú ìgboyà pé bí ẹkún bá pẹ́ dalẹ́ kan, ayọ̀ ń bọ̀ lówùúrọ̀. Ọlọ́run olùwòsàn òde ọ̀run, fi ọwọ́ ìwòsàn rẹ kàn mí. Ìwòsàn tí ó kọjá òye mi, ìwòsàn tí ó kọjá òye ẹnikẹ́ni. Ọlọ́run mi, fi kàn mí. Tú ìrora kúrò nínú ara mi. Yọ ìrora kúrò nínú ẹ̀jẹ̀ mi. Yọ ìrora kúrò nínú omi ara mi. Kí o sì fi àlàáfíà rọ́pò rẹ̀. Èyíkéyìí ohunkóhun nínú ara mi tí ò ṣe déédé mọ́ tàbí tí ò ṣiṣẹ́ bó ṣe yẹ kó ṣiṣẹ́, fi ọwọ́ ìwòsàn rẹ kàn mí. Ìbáà ṣe orí ni, ìbáà ṣe lọ́kàn ni, ìbáà ṣe nínú ni, ìbáà ṣẹ̀ṣẹ̀ mi délẹ̀ ni, láti orí mi dé ìsàlẹ̀ ẹsẹ̀ mi. Ọlọ́run, wò mí sàn, ṣe mí lẹ́ni àti ìwòsàn, ṣe mí lẹ́ni ìwòsàn,
ṣe mí lẹ́ni ìgbàlà. Fún mi ní agbára láti lè dìde ní ìgbàkúgbà tí ohunkóhun bá fẹ́ dè mí mọ́lẹ̀. Fún mi ní agbára láti lè dìde ní ìgbàkúgbà tí ohunkóhun bá fẹ́ dè mí mọ́lẹ̀. Fún mi ní agbára láti lè dìde ní ìgbàkúgbà tí ohunkóhun bá fẹ́ dè mí mọ́lẹ̀. Ìwòsàn rẹ, Olúwa, kì í pẹ́. Ṣe ìwòsàn rẹ kí ó pé. Ọlọ́run orísun ayọ̀, fi ayọ̀ rẹ kún ọkàn mi. Yọ gbogbo ìbànújẹ́ kúrò nínú ayé mi. Jẹ́ kí ayọ̀ rẹ kí ó máa tàn lórí mi lójoojúmọ́, kí n lè rí ìdùnnú rẹ nínú ohun gbogbo tí mo bá ń ṣe. Má jẹ́ kí ayọ̀ mi kí ó dá lórí àyídáyidà lásán. Fún mi ní ayọ̀ tí kò ní ìpẹ̀kun. Fún mi ní ayọ̀ tí ò ní ìparí. Jẹ́ kí ayọ̀ mi kí ó jẹ́ kíkún nínú rẹ. Mo gba ayọ̀ rẹ, Ọlọ́run. Mo gba ayọ̀ rẹ, adániwáyé. Mo gba ayọ̀ rẹ, Olúwa mi. Kọ́ mi ní sùúrù nínú ohun gbogbo, kí n má ṣe yára bínú tàbí pòṣé nígbà tí ẹ̀kọ́ ò bá tíì ṣojú mímu fún mi. Fún mi ní agbára láti lè dúró de àkókò rẹ, kí n lè farada ìdánwò tàbí ìṣòro tí n bá kojú. Jẹ́ kí n gbà pé ohun gbogbo ní àsìkò tirẹ̀ lọ́wọ́ Ọlọ́run àti lọ́dọ̀ ìwà adániwáyé mi. Má jẹ́ kí n ṣe ìpinnu nínú ìkánjú. Má jẹ́ n fi ìkánjú ṣe ìpinnu. Fi ayé mi pilẹ̀ ọgbọ́n àti ìfaradà. Mo gba sùúrù láti ọwọ́ rẹ. Mo gba sùúrù láti ọ̀dọ̀ rẹ. Mo gba sùúrù látòkè wá. Amúnimọ̀ ọgbọ́n ni Ọlọ́run. Ò bá mú mi mọ ọgbọ́n rẹ. Fi ọgbọ́n rẹ kún inú mi, kí n lè mọ ohun tí ó tọ́ láti ṣe. Jẹ́ kí n máa ronú. Jẹ́ kí n máa ro èrò mi. Jẹ́ máa ro orí mi pẹ̀lú ọgbọ́n ìwọ Ọlọ́run. Fún mi ní ìmọ̀ láti yan ọ̀nà tí ó tọ́, kí n lè ṣe ìpinnu èyí tí ó péye ní gbogbo ìgbésẹ̀ tí n bá ń gbé nínú ayé mi o. Fi ẹsẹ̀ mi múlẹ̀ lórí òye àti ìmọ̀ ìjìnlẹ̀. Má ṣe jẹ́ kí n ṣìṣe nínú àìmọ̀. Ọgbọ́n rẹ ni mo fẹ́. Aṣẹ̀dá, ṣe ọgbọ́n rẹ fún mi o. Ìséra ẹni. Kọ́ mi ní ìséra ẹni, adániwáyé mi. Kọ́ mi ní ìséra ẹni, aṣẹ̀dá orí mi. Fún mi ní àfojúsùn ní gbogbo ohunkóhun tí mo bá ń ṣe. Yálà lẹ́nu iṣẹ́ mi ni, yálà lẹ́nu ẹ̀kọ́ ni, lórí gbogbo àdáwọ́lé mi pátápátá. Jẹ́ n lè séra mi dáadáa, kí n má ṣe tọwọ́ bọ ohunkóhun tí ò yẹ ń tọwọ́ bọ̀. Fún mi ní agbára láti ṣe ohun tí ó yẹ. Má jẹ́ kí ìfẹ́kúfẹ̀ẹ́ ara kó máa darí mi lọ́nà tó tọ́ ní ọ̀nà búburú, kí n lè tẹ̀síwájú nínú iṣẹ́ mi. Jẹ́ kí n ní ìfaradà nínú ohun gbogbo. Fi ẹsẹ̀ mi rinlẹ̀ níbi ká jáfáfá. Ẹ̀mí tí ó ń tẹpá mọ́ṣẹ́ gbé wọ̀ mí. Mo gba ìséra ẹni láti ọ̀dọ̀ rẹ, Ọlọ́run. Ṣe bẹ́ẹ̀ fún mi, adániwáyé Ọlọ́run. Jẹ́ kí ìgbàgbọ́ mi ó dúró ṣinṣin. Jẹ́ n lè gbà ọ́ gbọ́ ní gbogbo ìgbà, kí n lè dúró lórí ọ̀rọ̀ rẹ. Má jẹ́ kí n ṣiyèméjì lórí ìpinnu ìwọ Ọlọ́run fún ayé mi. Fún mi ní ọkàn tí yóò gbà ọ́ gbọ́ gidigidi. Jẹ́ kí n rí ọ nínú ohun gbogbo. Jẹ́ n rí àmì rẹ nínú ohun gbogbo. Fi ẹsẹ̀ mi múlẹ̀ nínú ìgbàgbọ́ tí kì í yẹ̀. Mo gba ìwọ Ọlọ́run gbọ́. Mo gba ọ́ gbọ́, aṣẹ̀dá mi. Mo gba ọ́ gbọ́, aṣẹ̀dá orí mi. Ìbùkún ni mo béèrè fún, Ọlọ́run. Bùkún iṣẹ́ ọwọ́ mi. Jẹ́ kí ọrọ̀ ajé kí ó máa pọ̀ sí nínú ọrọ̀ ayé mi. Ṣí ilẹ̀kùn àǹfààní ńláńlẹ̀ lóríṣiríṣi sílẹ̀ fún mi, kí n lè rí èrè nínú gbogbo ohun tí mo bá ń ṣe. Má jẹ́ kí àìní ó borí mi o. Fún mi ní ọgbọ́n láti ṣàkóso ọrọ̀. Fún mi lọ́gbọ́n láti ṣàkóso owó. Fún mi ní ọgbọ́n láti ṣàkóso ohun ìní. Jẹ́ kí ìṣúná mi ó dára. Mo gba ìbùkún. Mo gba ìbùkún ọrọ̀ ajé láti ọ̀dọ̀ ìwọ Ọlọ́run. Ṣe ìbùkún rẹ fún mi o. Ìbùkún rẹ tí ò lẹ́dìwọ̀n. Aṣẹ̀dá mi, fi ìdí ìwàláyé mi hàn mí. Jẹ́ kí n mọ ohun tí o pè mí sí. Jẹ́ n lè mọ iṣẹ́ tí o rán mi wálé ayé yìí wá ṣe. Kí n lè rìn ní ọ̀nà èyí tí o yàn fún mi. Má jẹ́ kí n ṣòfò nínú ayé. Fún mi ní ìtọ́nà kedere. Jẹ́ kí ìgbésí ayé mi kí ó nítumọ̀. Dá mi sí ọ̀nà. Dá mi sí ibi. Dá mi sí ipò tí iṣẹ́ tí ó yẹ kí n ṣe láyé yìí, èyí tí ó tẹ́ mi lọ́rùn, tí ó wà. Mo gba ìdí ìwàláyé,
ìwàláàyè mi mo gbà á látọ̀dọ̀ ìwọ Ọlọ́run. Kó rí bẹ́ẹ̀, kó ṣẹ bẹ́ẹ̀ fún mi o. Ọlọ́run tí ó ní ìmọ̀, ọpọlọ mi di ọwọ́ rẹ. Fún mi ní ìmọ̀ kedere. Tí n bá lajú mi, jẹ́ n ríran. Bí n bá ń wò réré ọ̀ọ́kán, jẹ́ n lè ríran dáadáa. Jẹ́ n mọ ohun tí ó tọ́, jẹ́ n mọ ohun tó yẹ lásìkò tó yẹ ká ṣe nǹkan. Kí n mọ̀ pé báyìí là á ṣe é. Ọkàn tí ń darí èèyàn láti mọ ohun tó kàn, Ọlọ́run fi fún mi. Ọpọlọ tí ń darí ẹ̀dá láti mọ ohun tó yẹ ká ṣe, Ọlọ́run fi fún mi o. Má jẹ́ n wà lásán, má jẹ́ n ṣáà máa ṣe lásán. Fún mi ní ìmọ̀ rẹ, fún mi ní ojú ìmọ̀ rẹ, fún mi ní ọkàn ìmọ̀ rẹ, fún mi ní ara ìmọ̀ rẹ, kí n bá lè ṣe rere síwájú àti síwájú sí i láṣẹ Èdùmàrè. Ìgboyà rẹ ni mo béèrè fún Ọlọ́run. Fún mi ní ìgboyà. Jẹ́ kí n lè dúró láláì ní ìbẹ̀rù. Yọ gbogbo ìbẹ̀rù kúrò ní ọkàn mi. Fún mi ní agbára láti lè ṣòtítọ́, láti lè ṣòdodo, láti dúró lórí òtítọ́ mi, láti dúró lórí òdodo mi, láti dúró lórí ọ̀rọ̀ mi láláì bẹ̀rù, láláì fòyà. Kí n lè ṣe ohun tí mo gbọ́dọ̀ ṣe lásìkò tó yẹ kí n ṣe, níbi tó yẹ kí n ti ṣe, ní ọ̀nà tó yẹ kí n gbà ṣe. Má jẹ́ kí n kù sẹ́yìn, má jẹ́ n sọnù sẹ́yìn, má jẹ́ n wà lẹ́yìn, má jẹ́ n máa yọrin lẹ́yìn. Fún mi ní ìgboyà kí n bá lè ṣe ara mi láǹfààní. Fún mi ní ìgboyà kí n bá lè tẹ̀síwájú. Fún mi ní ìgboyà èyí tí ó ju ìgboyà lọ. Ọlọ́run, fún mi ní ẹ̀mí ìgboyà rẹ o. Fi ọkàn mi balẹ̀. Fún mi ní ẹ̀mí gígùn. Jẹ́ n lè gbé ìgbésí ayé tí ó nítumọ̀. Jẹ́ n lè wúlò fúnra mi. Jẹ́ n lè wúlò fáwọn ará ilé mi. Jẹ́ n lè wúlò fún àwọn tí ó súnmọ́ mi. Fún mi ní agbára láti lè ṣoore. Fún mi ní agbára láti lè ṣe. Lànà fún mi. Ṣínà fún mi. Èmi náà fẹ́ donílé gidi lórí. Mo fẹ́ dẹni tí ń fọkọ̀ gidi ṣe ìrìnsẹ̀. Mo fẹ́ di ẹni tí ń fi ayọ̀ tó fi ń ṣe ayé. Ṣínà fún mi. Lànà fún mi. Ṣayọ̀ fún mi. Ṣọlá fún mi. Ṣeré fún mi. Ṣòwò fún mi. Ohun ìní téèyàn fi ń bẹ́gbẹ́ pé Ọlọ́run ṣe fún mi. Àsìkò gbọ́dọ̀ lọ mọ́ mi lọ́wọ́ o. Mi ò gbọ́dọ̀ sọnù kí n tó sọnù. Mi ò gbọ́dọ̀ rìn jìnnà kí n tó rí ohun mò ń wá o. Gbogbo ohun tí mo bá ti ń béèrè fún Ọlọ́run ní kánkán ṣe é fún mi. Ohun tí ayé mi ò bá nílò tí mò ń tọwọ́ bọ̀, tí mò ń ṣe lọ́nà kan àbí òmíràn, Ọlọ́run ràn mí lọ́wọ́. Fà mí yọ, fà mí tu, fà mí kúrò nínú ayé tí ó yẹ kí n máa gbé, níbi tí ò bá yẹ kí n wà. Ọlọ́run ràn mí lọ́wọ́. Ẹsẹ̀ mi kí ó má ṣe sìn mí débẹ̀ o. Orí mi àfire, ìṣẹ̀dá mi àfire, ẹsẹ̀ mi ibi ire ni kó máa rìn o. Ọwọ́ mi ohun ire ni kó máa ṣe. Ojú mi ohun ire ni kó máa rí. Imú mi ìmí ire ni kó máa mí o. Ẹnu mi ohun ire ni kó máa gbà. Ohun ire ni kó máa sọ o. Orí mi pátápátá, ìṣẹ̀dá mi, gbogbo ohun tí ó jẹ́ tèmi, ire ni mo pè sí yín o. Ire mo pè sínú ayé ara mi o. Àṣelà òun ni tàsálà. Ọlọ́run àṣelà, fi àṣelà sínú ọ̀rọ̀ ayé mi o. Kí n má ṣe ṣe ohunkóhun láṣetì. Kí n má ṣe ohunkóhun láṣepatì o. Kí n má ṣe ohunkóhun láṣebàjẹ́. Ọlọ́run, àṣẹ rẹ mo béèrè fún. Fún mi ní àṣẹ rẹ. Jẹ́ n lè fi àṣẹ rẹ gbé ayé dáadáa sórí ara mi. Jẹ́ n lè fi àṣẹ rẹ gbohun dáadáa mèremère lóríṣiríṣi sínú ayé ara mi o. Jẹ́ n lè pe fọkànbalẹ̀. Jẹ́ n lè pe ìtẹ̀síwájú. Mo tún béèrè fún ìbùkún. Ọlọ́run, bùkún fún mi. Bùkún fún mi, má jẹ́ n ṣe lásán. Bùkún fún mi, jẹ́ n lè rí ṣe. Jẹ́ n lè rí jẹ. Jẹ́ n lè rí mu. Jẹ́ n lè bẹ́gbẹ́ pé. Jẹ́ n lè tayọ láàrin ẹgbẹ́. Kí n má ṣe wà kísà. Ẹsẹ̀ mi kó má ṣe wọ bàtà kí bàtà. Ara mi kó má ṣe wọ aṣọ káṣọ o. Orí mi kó má ṣe dé fìlà kí fìlà. Ara mi kó má ṣe lo ẹ̀ṣọ́ kí ẹ̀ṣọ́ o. Ọlọ́run, ṣe tèmi níre. Ọlọ́run, lànà fún mi. Ọlọ́run, ṣe tèmi ní dáadáa. Má jẹ́ n wáyé asán. Má jẹ́ n wáyé tí ò nítumọ̀. Má jẹ́ n wáyé kí ògbó ẹ̀kan tiẹ̀ parẹ́. Ọlọ́run, má ṣe tèmi bẹ́ẹ̀. Jẹ́ n ráyé wá. Jẹ́ n lè yọ̀. Jẹ́ n lè bọ́rẹ̀ yọ̀. Jẹ́ n lè bẹ́gbẹ́ pé. Jẹ́ n lè múnú àwọn èèyàn dùn lóríṣiríṣi. Ó wu èmi náà Ọlọ́run kí n máa ṣe fún àwọn èèyàn lóríṣiríṣi. Ró mi ẹni agbára lẹ́nu iṣẹ́ mi. Kọ́ mi mọ̀ ṣe. Kò sẹ́ni tó lè ṣe fún mi o. Kò sọ́nà tí mo lè gbé gbà. Kò sí ohun tí mo lè lò. Bí n bá tọ̀ báyìí lọ, mo lè padà sọnù. Bí n bá tọ̀hún lọ, mo lè padà sọnù kí n nù sínú ayé. Àmọ́ ìwọ Ọlọ́run,
ìwọ ni mo gbójúlé, ìwọ ni ìgbẹ́kẹ̀lé mi, ìwọ nìkan ni mo mọ̀. Nítorí bẹ́ẹ̀, ìwọ èyí tí mo mọ̀ náà ni mo mọ̀ dájú wípé ó tọ́ mi sọ́nà. Mú mi rìnrìn àjò, mú mi rìn sókè, mú mi rìn síwájú, má jẹ́ n rẹ̀yìn, má jẹ́ n pẹ̀dín, má jẹ́ n sọnù. Àìsàn, àárẹ̀ kó má ṣe gbé mi dé o. Ìbànújẹ́ ayé yìí kó má ṣe borí ayé mi. Gbogbo ohunkóhun èyí tí kìí jẹ́ kí inú èèyàn dùn, èyí tí ń bani lọ́kàn jẹ́, èyí tí ń bani nínú jẹ́, kó má ṣe jẹ́ ìpín mi o. Ohun tí ń múnú ẹni dùn, tí ń mú àwọn tí ó súnmọ́ ni, tí ń múnú wọn dùn, òun ni kó máa ṣẹlẹ̀ sí mi o. Ìròyìn ayọ̀, ìròyìn ire, ìròyìn ìbànújẹ́ kò ní jẹ́ ìpín mi o. Àwọn nǹkan dáadáa mèremère lóríṣiríṣi ni kí Ọlọ́run máa ṣe fún mi. Gbogbo ẹni tí mo mọ̀ tí ó mọ̀ mí, Ọlọ́run bá mi fà wọ́n lọ́wọ́ sókè. Gbogbo àwọn ọ̀rẹ́ mi, ṣe wọ́n dáadáa, ṣe tí wọ́n dáadáa, fi ìbùkún sí fún wọn. Gbogbo àwọn tí ó mọ̀ mí, gbogbo àwọn tí mo mọ̀, gbé wọn dìde, gbé wọn sókè. Ọlọ́run, dá ìkólọ ayé mi padà. Mú gbogbo ohun tí ó ti bàjẹ́ padà bọ̀ sípò. Sọ ayé mi di odindi. Fún mi ní àǹfààní ìsọdọ̀tun. Yọ ìbànújẹ́ àtijọ́ kúrò nínú ayé mi. Aṣẹ̀dá, fún mi ní ìṣẹ́gun mi. Yọ gbogbo ìdènà kúrò lójú ọ̀nà mi. Ṣí ilẹ̀kùn tuntun fún mi kí n lè tẹ̀síwájú láláìsí ìdíwọ́. Fún mi ní àǹfààní tuntun. Má jẹ́ kí ìṣirò borí mi. Mo fẹ́ ṣẹ́gun láláìsí làálàá. Mo ti di aṣẹ́gun nípa agbára rẹ̀. Àdúrà mi adániwáyé kí ó gbà. Má ṣe jẹ́ n gbàdúrà lásán. Má ṣe jẹ́ n kọ lásán. Má ṣe jẹ́ n ké lásán. Má ṣe jẹ́ n gbin lásán. Má ṣe jẹ́ n ṣohunkóhun lórí asán. Gbogbo bí mo ti ń tiraka kó má já sí asán. Gbogbo bí mo ti ń gbìyànjú kó má já sí asán. Ayé kan tí a wá yìí kí ó nítumọ̀, kí ó lámìlaka láṣẹ Èdùmàrè. Ibi ire ni orí mi ń gbé mi lọ, kí ẹsẹ̀ mi ó má takò mí. Ibi àlàáfíà ń gbé lálẹ́ wò ni orí inú mi ń gbé mi lọ, kí ẹsẹ̀ mi ó má takò mí. Ibi ìdùnnú ń gbé so ni orí mi ń gbé mi lọ, kí ẹsẹ̀ mi ó má takò mí. Àdániwáyé ti fi ìmọ̀ fún mi, kí ẹsẹ̀ mi ó má takò mí. Adẹ́dàá ti kọ́ mi ní ọgbọ́n bí wọn ó ti rin ìrìn àjò ìjà, kí ẹsẹ̀ mi ó má takò mí. Òye bí mò ń lọ ti yé mi, ìwọ ẹsẹ̀ mi dákun má takò mí. If indeed our words carry power, here's a Yoruba prayer you can say into the palm of your hands every time you get the chance. Ọwọ́ mi rèé, màá fi gbé ohun rere ṣe. Ọwọ́ mi rèé, màá fi gbọ́mọ jó. Ọwọ́ mi rèé, màá fi làlùyọ. Ọwọ́ mi rèé, màá fi bẹ́gbẹ́ pé. Ọwọ́ mi rèé, màá fi tukọ̀ ayé mi ní dáadáa. Ọwọ́ mi rèé, màá fi ṣẹ́gun lóríṣiríṣi. Ọwọ́ mi rèé, màá fi la ibú já. Ọwọ́ mi rèé, màá fi ṣe ohun ayé ń ṣe. Ọwọ́ mi rèé, wọ́n fi la àgbáyé já. Ọwọ́ mi rèé, màá fi ka iṣẹ́ rere. Ọwọ́ mi tìka ọwọ́ mi mẹ́wẹ̀ẹ̀wá rèé, màá fi oúnjẹ sọ́mọ àti àwọn àrọ́mọdọ́mọ mi lẹ́nu. Ọwọ́ mi rèé, kí ó má ṣe gba àbọ̀dé ibi fún mi láṣẹ àdániwáyé. Ní gbogbo ìgbà tí àkókò tí a bá ti rí àǹfààní, ẹ jẹ́ kí a máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nínú ohun gbogbo. Ọpẹ́ báyìí ni kí a máa fi gbé orúkọ Ọlọ́run ga. Ní èdè àbínibí rẹ̀, wá sọ wípé Ọlọ́run mi, mo dúpẹ́ o. Ọlọ́run mi, mo rọ́pẹ́ dá. Ọlọ́run mi, mo ṣọpẹ́ o. Mo dúpẹ́ oore rírí, mo dúpẹ́ oore àìrí, mo dúpẹ́ rírí jẹ, mo dúpẹ́ rírí mu, mo dúpẹ́ àlọ́ mi, mo dúpẹ́ àbọ̀ mi, mo dúpẹ́ lórí àwọn ẹni tí ìwọ Ọlọ́run fi ìrọ̀gbà yí mi ká. Mo dúpẹ́ fún gbogbo ìyanu tí ó ń ṣẹlẹ̀ nínú ayé mi, ìyanu tó ṣe é ròyìn, ìyanu èyí tí ò ṣe é ròyìn. Mo dúpẹ́ lórí ìlera ara mi. Mo dúpẹ́ pé Ọlọ́run fún mi ní àlàáfíà, ó fún mi ní ìlera. Mo dúpẹ́ torí wípé mò ń gbé apá mi, ó ṣe é gbé. Mo dúpẹ́ pé mò ń ju ẹsẹ̀ mi, ó ṣe é jù. Mo dúpẹ́ wípé gbogbo oúnjẹ tí mò ń fi sí ẹnu mi déédéé ní í ṣe lára mi. Mo dúpẹ́ pé gbogbo ohun tí mò ń mu pátápátá ó ń bá mi lára mu, ohunkóhun ò gbòdì lára mi. Mo dúpẹ́ torí pé mo wà lórí ìdùbúlẹ̀ àìsàn. Mo dúpẹ́ torí pé ikú àìtọ́jọ́ kò tíì mú mi lọ. Mo dúpẹ́ torí pé ìwọ Ọlọ́run fúnra lára rẹ wípé o ò fi mí sílẹ̀, o dúró tì mí, o ń pa mí mọ́, ó mú mi wà láyé, ó mú mi wà láàyè. O ò jẹ́ kí ojú mi kí ó ráre, o ò jẹ́ kí ẹsẹ̀ mi kí ó tẹ ibi tí ò yẹ ó tẹ̀. Mo dúpẹ́ Ọlọ́run o. Mo dúpẹ́ gbogbo oore tó ti ṣe. Mo dúpẹ́ ohun tó ń ṣe fún mi. Mo dúpẹ́ èyí tó ń bọ̀ wá ṣe. Mo dúpẹ́ èyí tó ti ṣe sẹ́yìn. Mo dúpẹ́
èyí tí mò ń jẹ ọlá rẹ̀ lọ́wọ́lọ́wọ́. Mo dúpẹ́ èyí tí ó ti mú mi kúrò nínú ewu. Mo dúpẹ́ èyí tí ó ti gbà mí nínú ìkẹ́kọ̀ àwọn pẹyẹpẹyẹ. Mo dúpẹ́ nítorí wípé èmi rí ọpẹ́ dá. Mo dúpẹ́ nítorí wípé ẹnu ọpẹ́ mi kò kàn ọ́. Ọlọ́run ọba mi, o ṣé. Ìwọ nìkan ni wọ́n máa yìn. Ìwọ ni wọ́n máa gbéga. Ìwọ ni wọ́n máa fi ọpẹ́ fún ní gbogbo ìgbà. O ṣé Ọlọ́run mi o. Ẹ wo bí ayé aládùúrà ìṣe rí. Ọlọ́run mi, má jẹ́ kí ayé ó sọ bẹ́ẹ̀ sí mi o. Ẹ wo ẹni tó ń gbàdúrà tí aṣọ rẹ̀ tún yà lẹ́yìn. Ẹ wo ẹni tó ń gbàdúrà tí bàtà rẹ̀ tún jẹ kúmbà. Ọlọ́run, má jẹ́ kí ayé ó sọrú ẹ̀ sí mi. Wá gbọ́ àdúrà mi lónìí. Bá mi ṣe. Máa tọ́ mi sọ́nà kí n lè rí ògo lò. Bí ọwọ́ mi báyìí ní ayé mi wà. Àtẹ́lẹwọ́ mi báyìí ní àti ṣe rere mi wà. Ọ̀nà tí mo mọ̀ ni mò ń tọ̀ yìí. Máa ṣamọ̀nà mi Ọlọ́run. Jẹ́ n lè rin ìrìn àjò yìí ní ìbámu pẹ̀lú ìpinnu ìwọ Ọlọ́run fún ayé mi. Àdániwáyé, ìwọ ló dá mi o. Ìwọ ló mọ̀ mí. Ìwọ ló mọ̀ mí. Mo ń gbìyànjú tèmi. Ìyókù dọwọ́ rẹ o. Máa ṣamọ̀nà mi. Ọdún tuntun tèmi ni mo wà yìí. Mo wá fi àsìkò yìí dúpẹ́ gbogbo oore àtọdúnmọ́dún. Mo dúpẹ́ gbogbo oore àtoṣù mọ́ oṣù. Mo dúpẹ́ gbogbo oore ìgbà gbogbo. Mo dúpẹ́ gbogbo ìgbà tí orí mi ti yọ mí nínú ewu. Mo dúpẹ́ gbogbo àlọ mi àti gbogbo àbọ̀ mi pátápátá títí di àsìkò yìí. Ní ọjọ́ tí mo rí jẹ àti ọjọ́ tí mi ò rí jẹ. Ní ọjọ́ tí omi ṣe déédé ẹnu mi àti ní ọjọ́ tí mi ò rí omi mu. Mo dúpẹ́ gbogbo ibi tí ó fò mí dá. Mo dúpẹ́ gbogbo ìjàmbá tí ó kọlù mí. Mo dúpẹ́ ìròyìn ìbànújẹ́ tí ò di tèmi. Láti àsìkò yìí lọ, ìrọ̀rùn ni màá máa mọ̀. Mi ò ní mọ ìnira. Ọkàn mi á máa balẹ̀. Màá máa mọ̀ ṣe o. Iṣẹ́ mi á máa gbòòrò sí i. Mi ò ní mọ ìjákulẹ̀. Bẹ́ẹ̀ ni mi ò ní wà ní ojú kan. Màá máa tẹ̀síwájú ní gbogbo ọ̀nà. Ire á máa wá mi rí o. Àṣírí mi á máa bò. Gbogbo ẹni tí ó súnmọ́ mi àti ẹni tí ó mọ̀ mí, ìṣerere ni kí ó máa jẹ́ tiwọn. Gbogbo àṣìṣe àti àìṣedéédé mi nínú àwọn ọdún tó ti kọjá lọ, ó di ìrékọjá, a sì nú kúrò nípa ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn. Ọdún tuntun tèmi ni mo wà yìí. Àsìkò tuntun rèé. Sáà tuntun ni mo bẹ̀rẹ̀ yìí. Mo ṣe rere. Mo làlùyọ. Mo dẹni ọlá. Mo dẹni ọlà. Mo dẹni ọrọ̀. Mo dẹni ìgbéga. Mo gòkè. Mi ò tún wálẹ̀ mọ́. Ó rí bẹ́ẹ̀. Ó ṣẹ bẹ́ẹ̀. Àṣẹ ti gùn láti òní lọ àti títí láéláé. Àmín. Máa wí tẹ̀lé mi láàárọ̀ yìí. Ojúmọ́ tún ti mọ́. Ojúmọ́ ire ni kí òní ó jẹ́ fún mi. Kí aráyé rí mi ṣe mí lóore. Kí ọjọ́ òní ó pé mi. Ogun àkóbá, àdábá kó má ṣe yà ní sàkání mi. Kí n má ṣe rí ogun àkáwọ́lérí fẹsẹ̀ janlẹ̀. Àfọwọ́fà burúkú kò ní jẹ́ tèmi o. Mi ò ní fi ọwọ́ mi lé ire mi dànù. Mi ò ní di ẹrù àrùká. Ilé mi ò ní di títì pa. Mi ò ní rí ìdíwọ́, ìdènà tàbí ìjákulẹ̀. Ìmọ̀, òye àti ọgbọ́n tó tó ni Olódùmarè á fi jíǹkí mi. Ire á kárí fún mi. Mi ò ní ṣìṣe. Mi ò ní ṣìrìn. Ayé mi á ládùn. Ọ̀sẹ̀ tuntun ní àwọ̀ yìí. O ò bá di orí ẹ mú kí o máa sọ wípé jíjí tí mo jí lówùúrọ̀ yìí, mo di ìṣẹ̀dá mi mú. Mo súre wípé ìpín mi ò ní gbàbọ̀dè. Àyànmọ́ mi ò ní tàsé. Ojú kì í wọ́n ìpín. Iyanrìn kì í wọ́n ilẹ̀. Ìbùkún mi ò ní wọ́n mi o. Ìbùkún ni fún ẹnikẹ́ni tí ó bá ta mí lọ́rẹ. Ìbùkún ni fún mi ní ìgbà tí mo bá wọlé. Ìbùkún ni fún mi ní ìgbà tí mo bá jáde. Mi ò ní fi iṣẹ́ àṣelà mi ṣeré. Mi ò ní rìn síbi tí ò yẹ kí n rìn sí. Ohun tí aṣẹ̀dá ti kọ nípa mi á wá sí ìmúṣẹ. Olódùmarè, má ṣe dá mi dá bùkátà mi o. Kò sí ẹni tí ó lá oyin tí ó bojú jẹ́, nítorí dídùn dídùn là balẹ̀ oyin. Dídẹ̀ ní ń dẹ ọ̀gẹ̀dẹ̀. Ara òní ni bàbá mi, bàbá tó bí mi lọ́mọ. Ẹ ò ní ṣàìsàn tí ò ní ṣe é wò. Bàbá mi, ẹ ò ní di ẹrù àrùká.
ọmọ aráyé ò ní fi ìgbà kankan kùn tàbí kí wọ́n sọ nípa tiyín wípé níbo ni Ọlọ́run yín wà. Ojú ò ní tì yín, àti jẹ àti mu kò ní le fún yín o. Èyí tí mo wí yìí àrọ̀ rọ̀ mọ́, èyí tí mo wí yìí ó ṣẹ mọ́ yín lára o. Ojú kì í pa ìtà lójú ìran, ẹ̀yin ò ní ṣánkú, àìsàn ò ní gbé yín dé o. Igbe ayọ̀ ni yóò máa ró lọ́ọ̀dẹ̀dẹ̀ tiyín. Ayọ̀ ò ní fi ilé yín, ilé wa sílẹ̀ o. Ìrì á kárí, ayọ̀ á kárí, ìbùkún á kárí. Bàbá mi, ẹ̀yin máa fi ewu parí, ẹ máa fi èrìgì jobi nínú àlàáfíà, ìtẹ́lọ́rùn àti ìfọkànbalẹ̀. Ire mo wí, àwíṣẹ o. Orí mi àfire, ẹ̀dá mi àfire. Ojúmọ́ ire ló mọ́ mi, kí n má ṣe lójú ẹkún. Ojúmọ́ ire ló mọ́ mi, kí n má ṣe lẹ́rẹ̀kẹ́ òṣè. Àfẹ̀mọ́jú jàre, dákun fẹ́ ire wá sọ́ọ̀dẹ̀ mi. Mo ṣíjú apá ọ̀tún, gbogbo ẹranko foríkorí gẹ́gẹ́. Mo ṣíjú ẹ̀gbẹ́ àlàáfíà, ìgbà ẹ̀fọn yàún làlà. Mo ṣíjú ọ̀ọ́kán ọ̀nà gbòòrò, ìgbà alágẹmọ foríkorí léńje. Gbogbo ibi tí ó wà lọ́nà, ẹ yà fún mi, ẹ bìlà fún mi. Gbogbo ire tí ó wà lọ́nà, kí ẹ máa tọ̀ mí wá. Ojú mi rí ire, ọwọ́ mi tẹre, àrìnà kórè ní tèmi, àkòyà ibi. Kí n má ṣe ráwọn ajé kí n tó rájé, kí n má ṣe ráwọn owó kí n tó rówó, kí n má ṣe ráwọn ọlà kí n tó mọlà, kí n má ṣe ráwọn ọrọ̀ kí n tó mọrọ̀, kí n má ṣe ráwọn ilé níní kí n tó dònílé lórí, kí n má ṣe ráwọn èrè gbogbo. Orí mi mú mi tayọ̀, ìṣẹ̀dá mi dákun fi mí hàn. Adé orí mi ò ní ṣíbọ́, mi ò ní dèrò ẹ̀yìn. Ohun tí màá fi ṣe ẹni iwájú kò ní wọ́n mi. Mi ò ní fagídí ṣe, mi ò ní fi ìnira lògbà, mi ò ní fi dáadáa mi pìtàn. Owó ni wọ́n ṣe ni, màá lówó lọ́wọ́. Iṣẹ́ ni wọ́n ṣe, iṣẹ́ mi ò ní dìṣẹ́. Àṣelà ní tàsálà, àṣelà àṣeyè. Ohun ní tèmi o, mi ò ní ṣàṣedànù. Èyí mo wí tàṣẹ, àṣẹ Ìdùmarè. Ọmọ ìyá mi ẹ̀yin tèmi, if you're genuinely interested in learning to pray in Yoruba language, or have something that helps you pray better in Yoruba language, I have just what you need. All you have to do is comment the word Iwure in the comment section and I'll send you a link to buy yours. It's just a token. See it as a way of supporting what I do. Ẹ̀yin tèmi, ọmọ ìyá mi, ṣàlàáfíà lẹ wà.